Ìlú Abẹ́òkúta ni a wà yìí, ní agbègbè kan tí wọ́n ń pè ní Ajítaádùn. Ajítaádùn la wà yìí ní ìlú Abẹ́òkúta, ní agbègbè kan tí ó súnmọ́ tí à ń pè ní Òjokòdó, níbi tí màmá wa Ẹfúnròyè Tinúbú ti lo ìgbà nígbà tí wọ́n kúrò ní Èkó tí wọ́n wá padà wá sí Abẹ́òkúta kó tó di pé wọ́n papòdà. Ikọ̀ Movies World Television ṣe àbẹ̀wò wá sí ojú orórì màmá wa Ẹfúnròyè Tinúbú, ní èyí tí a bá ọ̀kan lára àrọ́mọdọ́mọ màmá wa Ẹfúnròyè Tinúbú tí a bá wọn sọ̀rọ̀ ìgbésí ayé màmá wa lẹ́kùnrẹ́rẹ́, bí wọ́n ṣe dé ìlú Abẹ́òkúta, láti ìlú Abẹ́òkúta bí wọ́n tún ṣe gbéra pá tí wọ́n tún darí lọ sí Èkó, ìgbé ayé wọn ní ìlú Èkó àti bí wọ́n tún ṣe padà wá sí ìlú Abẹ́òkúta àti àwọn ohun tí ó ṣe òkùnfà tí wọ́n fi padà wá sí ìlú Abẹ́òkúta. Gbogbo ẹ̀ náà ni ẹ máa gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu màmá wa tí a pè ní àrọ́mọdọ́mọ màmá wa Ẹfúnròyè Tinúbú. Ilé tí ẹ̀ ń wò yìí ni ìtàn sọ fún wa wípé màmá wa Ẹfúnròyè Tinúbú gbé ní ìgbà ayé wọn. Bó tilẹ̀ jẹ́ wípé ilé náà ó fẹ́ àtúnṣe, a rọ ẹ̀yin ìjọba wa kí ẹ má jẹ́ kí á gbàgbé legacy àti àwọn ipa màmá wa Ẹfúnròyè Tinúbú. Ojú orórì màmá wa Ẹfúnròyè Tinúbú òun ni ẹ̀ ń wò yìí. Tí ẹ bá wò ó dáadáa, ẹ rí wípé ojú orórì méjì ló wà ńbẹ̀. Wọ́n ń fi yé wa wípé màmá tí ó bí màmá wa Ẹfúnròyè Tinúbú àti màmá wa Ẹfúnròyè Tinúbú ni wọ́n wà nínú orórì náà. Àlàyé gbogbo ẹ̀ náà ni ẹ máa gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ilé tí ẹ̀ ń wò yìí ni ilé tí wọ́n padà wá kọ́ sí ojú orórì màmá wa Ẹfúnròyè láti lè fi ṣe àpọ́nlé wọn, débi wípé tí àwọn èèyàn bá ń wá láti ọ̀nà jíjìn àbí láti ọ̀nà tó súnmọ́ láti wá ṣe àbẹ̀wò sí ojú orórì náà, kí ó lè jẹ́ àpọ́nlé fún wọn. Ẹ máa gbọ́ nípa ìbáṣepọ̀ tó wà láàárín màmá wa Tinúbú Ẹfúnròyè ti ìlú Ẹ̀gbá àti màmá wa Ẹfúnṣetán Aníwúrà ti ilẹ̀ Ìbàdàn. Ìbáṣepọ̀ tó wà láàárín wọn, bí wọ́n ṣe jẹ́ láàárín ara wọn, màmá wa yìí wọ́n fọ́ ọ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ ti bí màmá wa Ẹfúnròyè Tinúbú ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ agbègbè ní orúkọ ní Èkó, gẹ́gẹ́ bí àpẹẹrẹ Igbóbì, Òde Olówó, Ìsọlọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Màmá wa Tinúbú Ẹfúnròyè ló sọ ọ̀pọ̀lọpọ̀ ibẹ̀ ní orúkọ tí wọ́n ń jẹ́ di òní olónìí. Bí wọ́n ṣe sọ́ ní orúkọ, gbogbo wa náà ni a máa tẹ́tí gbọ́. Ẹ jẹ́ kí á ṣe ìgbìyànjú ká wo fọ́nrán yìí láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni a máa rí mú bọ̀ ńbẹ̀. Ẹ máa bá wa ká lọ. Màmá wa Ẹfúnròyè Tinúbú, wọ́n jẹ́ èèyàn pàtàkì, wọ́n dẹ̀ jẹ́ oníṣòwò pàtàkì. Nígbà tó kọ́kọ́ dé ìlú Ẹ̀gbá, wọ́n dé sí Ìgbèyìn oko náà dé sí, ṣùgbọ́n ṣá ńgbà tán gbọ́ páwọn ará wọn dé tí wọ́n wà ní Òkè Àgóòwu, wọ́n padà lọ síbẹ̀, wọ́n lọ bá wọn, wọ́n jìjọ ń gbé. From there, láti ibẹ̀ òun ni wọ́n ti pàdé kábíyèsí ọba Èkó. Wọ́n ní ọmọ méjì, ṣùgbọ́n ṣá àwọn ọmọ méjì yẹn wọ́n ṣaláìsí, ní èyí tí wọ́n bí fún Lúmọ́sà lókè Àgóòwu. Àwọn méjèèjì yẹn náà ṣaláìsí. So ńgbà tí wọ́n padà rí kábíyèsí l'Ékòó, ńgbà tí wọ́n wá bá Olówu ni ọba ìdílé wá sọ fún wọn pé arábìnrin tó ń lọ yìí wù mí, báwo ni? Ọba Olówu sọ pé ó dáa, kò burú, tó bá wùn ẹ́, èèyàn dáadáa ni, àmọ́ ó ti lọ́kọ, ọkọ ti kú, ọmọ ti kú, àní ibi tá a fẹ́ gbìn kà sí, ọkà ti yọ ńbẹ̀.
so láti ìgbà yẹn wọ́n jìjọ lọ sílùú Èkó. Màmá dẹ̀ ń ṣe òwò ẹrú, ó ń ṣe òwò ọlọ, ó ń ṣe òwò obì, oríṣiríṣi òwò ó ṣáà ń ṣòwò rẹpẹtẹ láti bẹ̀. So nígbà tó wá di wípé bí èdè àìyedè àbí ìjà wà láàrin àwọn ọba, màmá dúró tọkọ tiẹ̀ láti lè bá ja ogun. Ó dẹ̀ jẹ́ jagunjagun, ó dẹ̀ bá ọkọ ẹ̀ ja ogun títí tí ọba fi wàjà, ó dẹ̀ wá ń lu Èkó. Nígbà tó kúrò ńbẹ̀, ó tún fẹ́ tọ́ba yẹn kú, ó tún fọwọ́ ẹlòmíì. So ó dúró ti ọkọ ẹ̀ ní gbogbo àsìkò yẹn. Nígbà tó wá di wípé àwọn ará Èkó wá rí wípé kí lóbìnrin kan ṣe máa dààmú wa báyìí. Ó ní kán nìṣó ńlẹ̀. Ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà bí ọba méjì sí mẹ́ta ló padà fi jẹ nílùú Èkó kó tó di pé ó kúrò ńbẹ̀. Nígbà tó wá di wàhálà gan, wọ́n láti ránṣẹ́ sí ọba ìlú òyìnbó. Wọ́n wá bẹ̀ pé kó lọ tàbí pé má ṣòwò ẹrú mọ́. Ó ní lá. So nígbà tó wá yá, wọ́n wá sọ pé ó dà, kò bí tó wáyé pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Wọ́n bá kúkú bọ́ǹbù Èkó, wọ́n ní àparẹ́ mọ́ wọn ló wá ní bá pé òun nìkan ló máa parẹ́ ń sìn, ẹ̀rù ò ní bà wọ́n. But gbogbo àwọn tó wà ńbẹ̀ wá kúrò ńbẹ̀, ó lọ sí Mùṣin, ó dúró sódì Olówó. Nígbà tó wà lódì Olówó, gbogbo àwọn nǹkan ẹ̀ tó ní, ó ní nǹkan rẹpẹtẹ lÉkòó, ó ní nǹkan rẹpẹtẹ. So ìgbà tó wá yá ló wá rí i pé àgbà ń súnmọ́, ó ní kán jẹ́ kó máa lọlé. Ó wá lọ sí Abẹ́òkúta, ó padà sókè Àgbò Òwu. Nígbà tó padà dé òkè Àgbò Òwu, níbi tí ó ti kúrò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní ìtọ́ pé agboolé Ìyálóde ó sì wà ń bẹ̀ di wákàtí yìí. Agboolé Ìyálóde lókè Àgbò Òwu ó sì wà ń bẹ̀. Òbí tó ti ń gbẹ́ náà wá sọ pé àwọn tó kó wá, ààyè ò gbà wọ́n, èrò ti pọ̀ jù. So wọ́n wá sọ fáwọn onífẹ̀ẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ìyẹ̀wò. Wọ́n á sọ pé nǹkan tó lè ṣe ni pé kó lọ sí etí omi, níbi tómi bá gbé wà. Ibi tán ti ń tọ̀nà wọ́n ti bá ajíta dùn yà sí Òjòkòdó. Òjòkòdó yìí fúnra ara àyà ló sọ ní Òjòkòdó, a ò bá lójòkòdó. Nítorí pé ńgbà tán máa sọ, wọ́n nígbà tó débẹ̀, ó bá bàbá kan ńbẹ̀. So wá kí bàbá yẹn tọ̀yàyà pé ẹ jọ̀ọ́, òun fẹ́ káwọn jìjọ máa gbé níbí báyìí ni, kẹ́ ẹ fún un láyè kóun náà máa bá yín gbé níbí. Wọ́n sọ pé báwo lẹ̀yin ṣe jẹ́? Ló wá dárúkọ, àyà wa, àyè wà, ẹ máa bọ̀, nínú kan ṣọ yàyà sí. Ṣùgbọ́n ṣá nítorí pé bó ṣe jẹ́, nígbà tó fi máa dé ní àárọ̀ ọjọ́ kejì tó náà ń kéèyàn bọ̀, ìyẹn ti sá lọ. Ló wá ní ẹni tá a ní ká jìjọ máa gbé Òjòkòdúró, níbẹ̀ yẹn fi padà di Òjòkòdó. Gẹ́gẹ́ bó ṣe sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ náà lÉkòó ní orúkọ. Apọ́gbọ̀n nílùú Èkó, òun ló sọ lórúkọ nítorí pé ẹni tó ń lọ bá níbẹ̀ tó ń lọ gbowó ẹrú lọ́wọ́ ẹ̀tàn bá sẹ́ǹdì owó sí i, Èyìnbó ni ló bá sọ bẹ̀yẹn ní ẹ jẹ́ ká lọ pàdé Apọ́nnígbọ̀n, bó ṣe sọ ní Apọ́ngbọ̀n nìyẹn. Ìsọlọ̀, bó ṣe sọ̀sọlọ̀ ní ìsọlọ̀ nìyẹn nítorí pé ibẹ̀ ni orí omi máa ń bá kó ọlọ wá fún nílùú Èkó. Ibẹ̀ náà máa ń bá kọ́lọ wá fún nílùú Èkó, ló bá sọ ní Ìsọlọ̀. Ìsọlọ̀ náà sọ di Ìsọlọ̀. Gbóbì, oko obì ló dá síbẹ̀ tó fi bẹ̀ ṣe oko obì. Ṣùgbọ́n ṣáká bá ti máa lọ, ẹ jẹ́ ká lọ sí Gbóbì, ẹ jẹ́ ká lọ sí Gbóbì, bó ṣe di Gbóbì nìyẹn. Ó di olówó lÉkòó ní Mùṣin. Ó di olówó yẹn náà, òun náà ló jẹ́ kán mọ̀ pé ó di olówó. Òun ló ń pè ní odi olówó, ẹ̀yìn odi àwọn olówó. So bó ṣe sọ bẹ́ẹ̀ lóríṣiríṣiríṣi lọ́ wà. Bẹ́ẹ̀ ni, odi olówó, bẹ́ẹ̀ ni, bó ṣe sọ lóríṣiríṣiríṣi òun nìyẹn. Lọ di ìgbà tí màmá máa kú,
àmọ́ ńgbà tí màmá ẹ̀ kú ìsàlẹ̀ Ògùn yẹn ló gbé ló lọ sin. Nígbà tóun gangan fúnra ara ẹ̀ kú wọ́n ti fẹ́ sin sókè Àgọ́ Òwu. Nígbà tẹ́ni tó fẹ́ sin ti gbẹ́lẹ̀ tán tó ti ṣe gbogbo ẹ̀ tán ó ṣe padà lọ sọ fún kábíyèsí pé tó lágbájá ti kú o, òun dẹ̀ ti ṣètò bọ́n ṣe máa sin o. Àwọn bàbá àwọn olóyè wa ní àhá olè ni ẹ́, nítorí àwọn góòlù ara àtàwọn nǹkan kan tó máa gbà lára ẹ̀ ló ṣe ní kán gbé lọ. Ó jagun púpọ̀, ní tó ṣe ní kán gbé lọ nìyẹn, tó ṣe fẹ́ sin nìyẹn. Ló ná òun kí ló ní tóun fẹ́ gbà. Ó bá jáde pé ó dà kò burú, òun máa gbókùn yẹn jáde fún yín nísìn. Bó ṣe wá gbé sí ìta ọba nìyẹn lókè Àgọ́ Òwu. Nígbà tó gbé dé ìta ọba lókè Àgọ́ Òwu wọ́n wá bẹ̀rẹ̀ sí ní padà bẹ̀ ó ní rọ́ òun ò sí sínú ilé yẹn mọ́. By now ibẹ̀ òkè Àgọ́ Òwu yẹn làbá máa lọ bá wọn á ní ó dà kò burú tó wọn bá rí bọ́n ṣe máa ṣe wọ́n gbé lọ sí ẹ̀gbẹ́ màmá ẹ̀ kán lọ sin síbẹ̀ ni wọ́n fi gbé wá. Wọ́n wá ní kán pọ́n lé láti òkè Àgọ́ Òwu yẹn. Gbogbo àwọn tán bá gbé òkú ẹ̀ wọn ò gbọdọ̀ fẹsẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ṣe ń sáré náà ń tẹ́ ẹ nílọ títí wọ́n fi débi tán máa ní ìtò jẹ́ pé tó bá jáyè sìn rọ́ọ̀gì náà máa tẹ́ láti bẹ̀ dé ibẹ̀ yẹn. Nínú àwọn agbègbè àti àdúgbò tí ẹ sọ wípé màmá wa Tinubu fún ní orúkọ gẹ́gẹ́ bí Òjòkòdó tí ẹ dárúkọ, Òjòkòdó Abẹ́òkúta nìkan ló wà, ó tún wà ní Ìbàdàn. Kí ni Òjòkòdó tí Abẹ́òkúta ní ṣe pẹ̀lú Òjòkòdó ti ìlú Ìbàdàn? Òjòkòdó Abẹ́òkúta ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìbàdàn nítorí pé rísìn kan fi sọ tiwọn lójòkòdó àwọn ò mọ̀ bọ́ tí eléyìí Òjòkòdúró ni. Kí ni ìbáṣepọ̀ màmá wa Tinubu Ẹkúnwùyí pẹ̀lú ogun ìdà Òwú tí wọ́n jà ní ìlú Ẹ̀gbá lọ́jọ́ sí? Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ogun yẹn. Wọ́n dẹ̀ ja ìjà yẹn débi wípé ó dé àsìkò kan tó jẹ́ pé màmá wọ́n máa lọ sí ta ẹ̀kọ, wọ́n lọ ta ẹ̀kọ́ ńbẹ̀ lọ́nà Ọ̀bàrà ní wọ́n máa lọ sí ta ẹ̀kọ́. Àjẹpà àwọn náà sọ̀rọ̀ náà ní ìta ẹ̀kọ́ ní Abẹ́òkúta. Lábẹ́òkúta ó ń ta ẹ̀kọ́ ńbẹ̀, ṣùgbọ́n ṣá ẹ̀kọ́ tó ń tà ńbẹ̀ yẹn oríṣi méjì ni. Ó mọ̀ èyí tó ń tà fáwọn tó wá jagun tó máa dè mọ́lẹ̀, ó dẹ̀ mọ̀ èyí tó ń tà fáwọn tilé tiẹ̀. Ẹ̀yẹ́gbọ̀n màmá wa, ìbéèrè kan tó kù tí a tún fẹ́ béèrè ní ẹ̀kúnrẹ́rẹ́ ìbáṣepọ̀ tí ó wà láàárín màmá wa Tinubu Ẹkúnwùyí àti màmá wa Ẹkúnṣetán Aníwúrà ti ilẹ̀ Ìbàdàn. Ó dà pé a gbọ́ pé ìbáṣepọ̀ tó gún mọ́ ó wà láàárín àwọn méjèèjì. Ọmọ ìyá ni wọ́n. Ọmọ ìyá. Ìyá kan náà bàbá kan náà ló bí wọn. Àmọ́ ńgbà tí Ẹfúnṣetán ń bọ̀ láti ìlú tó ti ń bọ̀ wá tẹ̀lú Ẹ̀gbádó, Ìgbòyìn ló kọ́kọ́ gbà gẹ́gẹ́ bí tí mo kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ tó fi bá àwọn ará Ìgbòyìn. Nígbà tó wá gbọ́ pé Òwu ló padà wá gba, tó gbọ́ pé àwọn ará Òwu ti dé ló padà wá bá àwọn ará ẹ̀ lóhùn. Ẹfúnṣetán òun wà pẹ̀lú àwọn ará Àkìjà, òun ló bá dé lẹ́yìn tí ìyá ti wá dúró síbí làbúrò ẹ̀ ṣẹ̀ ń bọ̀, so òun ò lè ráyè lókè Àgọ́ Òwu mọ́ lòun fi dúró sí Ṣódẹkẹ́. Ẹfúnṣetán Ṣódẹkẹ́ ló gbà bọ̀tí Ìkìjà ló ráyè sí gẹ́gẹ́ bí àyè ṣe wà fún. Nígbà tó wá gbọ́ pẹ̀gbọ́n òun ti lọ sékòó, òun náà gbéra ó gbàlú Ìbàdàn lọ. Ní ibi tó wà ló fi wà ní abúlé Ìkìjà nìbàdàn lénìí.
ṣe mọ̀ wá ló kó mi wá kàrọ̀ pẹ̀lú omi ọgbọ́n àti àrọ́bá tí ẹ fi sí wa létí tí gbogbo àwọn èèyàn káàkiri àgbáyé tí wọ́n máa bu omi ọgbọ́n lórí ẹ̀ láti ara màmá wa ṣetán, láti ara màmá wa Oróyè àti àbúrò wọn tí wọ́n jẹ́ Ṣetán Aníwúrà. Ó lè jẹ́ pé gbogbo èèyàn wọn ò mọ̀ pé ìbátan tẹ̀gbọ́n-tàbúrò ni àwọn méjèèjì jẹ́, àmọ́ inú wa dùn láti gbọ́ pé bẹ́ẹ̀ lórí, ìbátan ni àwọn méjèèjì. Ẹ ṣé gan. Tí a bá tún pè yín lọ́jọ́ míì, ẹ tún máa jẹ́ wa. Lágbára Ọlọ́run, gbogbo ìgbà tẹ́ bá ti pè mí mo ti ṣetán. Àwa fi àsìkò yìí sọ fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí móhùnmáwòrán Múfisọ́ọ̀rù tẹlifíṣàn yìí pé ní ẹ̀kúnrẹ́rẹ́ ìgbé ayé màmá wa Oróyè Tinubu ó ń bọ̀ lọ́nà tí a máa dìde lọ, tí a máa yà á, tí oníkálùkù wa tí a máa rí bí wọ́n ṣe lo ìgbé ayé wọn láti kékeré bíbí wọn ní àti ní ìdàgbà wọn, ìṣẹ̀mí wọn lọ lórí bí wọ́n ṣe pa ìpòdà tó máa kún kékẹ́ jù báyìí lọ. So ẹ kú ojú lọ́nà. Ẹ má ṣe gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ̀dẹ̀ máa bá wa ṣí àwọn ètò wa ní ọlọ́kan òjọ̀kan. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, èmi ni tí nítòótọ́ Akínwùmí Ìdòwú, ire o. Ẹ máa retí wa lọ́jọ́ míì.